kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ tó tún sẹ̀rí mọ̀dọ̀dọ̀ láti ẹ̀gbẹ̀rẹ̀ iléeṣẹ́ prince musa dejisco international music promotion tó kalẹ̀ ká lókùn pọ́nlù ní ìbàdàn àwọn olórin lọ́lọ́kan ọ̀jọ̀kan ọkọ̀ ọlọ́kọ̀ sírí swan tó ṣe gbogbo wọn bólẹ̀ the best artist of the year 2006/2007 ṣé ìgbàgbé pé ọkọ̀ ọlọ́kọ̀ sírí stu ẹ̀ ti jáde obìnrin kì í ṣerú wàràwàrà ló ń tà lọ́jà tèmi ò ní ìṣòro ṣe ọmọ lèrè èpè òbí orí mi ò kọre ìkorò jáde láyé mi ọlọ́run ayọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ẹsẹ̀ kọ̀ sí prince dejisco international music promotion new court road bien luther park ìyẹn lókun pẹ̀lú ìbàdàn tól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 
7840057 The Gisco International Music Promotion. Ha! O ti lo waju. Omo ba ranja ku ba so korin korin. Ka to ma se fofo e si waju debisi. Iba so ti ra mo rin obara osoro. Tora sore ni ko ni lana. Omo sa ti ra mo rin lo so mi dere. Ege, ka lo sore ni ko ni lana. Lagbalapo e ba si wa ni boya. Awon fi goduki. One in Davidson, one in Diode, one in Masher, Taco, and you do more than 40 battle. Latin was your song. I've been going on about the news, going. If I start to have money, Obatano, Obatani, Obatana, who put me down about Picada, who are coming to one loading in the only one in the battle. Yes, look here, oh, Tayo. Come on, Kenny, come on, my party, oh, my issue. And come on, put up, oh. And it's up, come on, see our heart. And I'm going to come on, Tapu, oh, my issue. And I'm going to come on, come on, go, go, go. And I'm going to come on, come on. Ti ba ti ponle ko na ponin le o Jesu gorin gorin. Won so ma fe ran gogo. Ani ba gbe mi lomo da do ba ja mi lorun. Ba so pe dadi mi ni. Amo ba so ja won so ma fe ran. Awon ti mo jo fun won mo ra won o. Won de claim ko wa ri dare ko lomo wa ni. Omo wa ni. I'm about to so tired, I'm a
bàbá yẹn sùnkùn lèmi o. Mo jẹ mọ sí mọ wọn nínú lèmi o táyé. Mo mọ sí mo tó gbogbo tán ṣe nínú fújì ọmọ òṣèlú tẹ o. Báyìí sún ẹ̀mí gígùn ni mo tọrọ, àlàáfíà ni mo tọrọ. Balẹ̀ ọ̀rọ̀ tá a bá ní ọmọ mo ti ti jẹ́ sílẹ̀ o. Kì í máa jẹ́ lóko kọrin kọrin. Ẹ̀jẹ̀ wa gbogbo nǹkan ni wọ́n ní wọ́n ní o. Alálùbáríta òkú káyọ̀ òye wa ni. Tó kọrin Islam ní gbogbo ti Ìbàdàn yìí. Tọmọ kárí ayé alálùbáríta òwò asorí òsì ara wa ni. Wọ́n sábà fẹ́ rí àwọn ọmọ òṣèlú tẹ òun mọ́ sọ́sọ́. Kú bá sùn kọrin kọrin o, ọmọ òṣèlú ìdọ́dá. Gbogbo wa jọ lẹ̀pọ̀ náà lé o. Àwọn ìjọ wọn ń rọ sàní àjọ wọn ṣe sí ara rẹ̀. Gbogbo wa jọ ìjọ wọn ń rọ sàní àjọ wọn sí pẹ̀lú ìwàsó. Bẹ́ẹ̀ lókè wọ́n ti jẹ́ oyé wa pé. Àwọn àgbọ̀lẹ́gbà ti bẹ́ẹ̀ lókè wọ́n ti sọ fún wa. Àwọn àgbọ̀lẹ́gbà ti bẹ́ẹ̀ lókè wọ́n ti jẹ́ oyé wa pé. Àwọn òpọ̀dọ̀ ọ̀pọ̀ jámọ̀ o. Àwọn òpọ̀dọ̀ ọ̀pọ̀ jámọ̀ o. Lọ́jọ́ kí n wà lórí ọwọ́ mi, àwọn òpọ̀dọ̀ ọ̀pọ̀ jámọ̀ o. Lọ́jọ́ kí n wà lórí ọwọ́ mi, wọ́n láwọn òpọ̀dọ̀ ọ̀pọ̀ jámọ̀ o. Ẹni abíyìnrín aláfíà báyìíká o, wọ́n ti ní kí rí wò o. Àjọ sílẹ̀ ní àdẹ̀jọ owó tí wọ́n sáàjì o. Ibá wa sí àmọ́ wa yí bọ́ra. Kí tó sọ sórí mi lọ dáyé. Mo lẹ́gbà ẹlẹ́gbà, ó lẹ̀kọ́ ẹlẹ́kọ̀, ẹ̀kọ́ ẹlẹ́kọ̀, ẹ̀gbà ẹlẹ́gbà, mi ò kọrin fún ìyàn o. O ti fẹ́ táyé kọ́rẹ́nsì ni mo sọ. Ìwọ ti má ti káwọ́ sókè pé bọ̀dá fún. Mo mọ ni tó jẹ́ dádì mi nínú olórin. Àwọn kan ò sọ pé dádì mi o. Mo mẹ́ni tó pọ̀ mi táyé kọ́rẹ́nsì máa gbọ́ lólò. Mo mẹ́ni brọ́dà mi à. Ìwọ tó bá pè mí lọ́mọ tó bá lọ ṣe tẹ́sẹ̀. Tọ́kí tẹ́sẹ̀. Ó ti káńsì lẹ́yìn oṣù méjì. Ẹ máa ta tẹ́sẹ̀ tù lọ. Oúnjẹ wọn tún fẹ́ sọ tó bá dúkù. Wọ́n ti parí ìjà fún gbogbo wa. Ṣùgbọ́n ẹni tó bá pè mí lọ́mọ kó tún lọ ṣe tẹ́sẹ̀ jáde. Onítàyé kọ́rẹ́nsì àjọ ṣe náà ni àjọlẹ̀pọ̀ náà ni. Ẹ borí wọ́n jọ ríwà náà ni. Aláwọ̀ bàbá ti bẹ́ẹ̀ lókè, wọ́n ti láwọn òpọ̀dọ̀ ọ̀pọ̀ jábọ̀ o. Mo ṣe wà lórí ọwọ́ mi. Wọ́n ti láwọ̀ gbọ́dọ̀ pọ̀ jáwọ̀ o. Àwọn bàbá tó dá fújì sílẹ̀ o. Wọ́n ti láwọ̀ gbọ́dọ̀ pọ̀ jáwọ̀ o. Báàsì iṣẹ́ tí mò ń ṣe
tí mo fi bẹ́ bí mi, tí mo fi bára, tí mo fi rẹ̀ ló Amẹ́ríkà, tí mo fi wọ́ Dublin, tí mo fi wọ́ South Africa yí mọ́lá, tí fi rẹ̀ ló Ghana fi ń darí dé. Àwọn bàbá tó dá Fújì sílẹ̀ o, wọ́n ti láwọn ò gbọ́dọ̀ bọjá bọ̀ o. Bó ṣe wà lórí ọwọ́ mi yí mọ́lá, bó ṣe wà lórí ọwọ́ mi, àlàbí ò sẹ́yìn. Àjọ ń ṣe náà ni. Gbogbo ìgbà tó ṣe ìgbóná fẹlifẹli, Yéésù gbárígbárí. Àwọn tó jẹ́ ti kọ́ra sí, wọ́n máa pe kán tó mọ̀ mí ó, mi ò kọrin bú ní òkè ìṣòro. Gbogbo ìgbà tí a yí gbóná fẹlifẹli, alábí pàṣẹ màmá ṣeré ń bí. Àwọn ẹ̀kọ́lá tó kọjá tàbí ní statement. Mo káwọ́ sókè ni o, mo ní búrọ́dà mi à. Alọ́kọrin ni wínà nílùú Èkó, mo káwọ́ sókè ni o. Ẹlẹ́gbọ̀n mi ni wọ́n. Àtúnlọ̀ ṣeré táyé kọ̀ọ̀rẹ́ sùn ìkọrin-kọrin arábá mi. Ìwọ́n sáfà, mo káwọ́ sókè ni àwọn. Ó ṣe ìwádìí ọmọ. Arábá mi ti rí oyè tí mo jẹ, wọn ò gbọ́dọ̀ fi yílẹ̀ àwọn. Ni mo ṣe sọ táyé kọ̀ọ̀rẹ́ sùn ohun tí mi ò fẹ́ rárá. Ohun tí ó ta mí lọ́rùn ni mo sọ, bàbá ní Jésù mú kọrin-kọrin. Ẹyin tèmi ẹ má sì ń bọ̀, ewúrẹ́ tẹ̀rí ẹ, kò lóhun ṣọpọ̀ àgùntàn rárá o. Àgùntàn ló ń kí. Ló bá sọ pé màmá òun ò rí dúdú o, ìwọ́ra àjọlẹ̀pọ̀ náà ní ká. Ọmọ olè ọ̀lẹ́ tó bá máa tó àṣọ. Ọmọ olè ọ̀lẹ́ tó bá mọ nọ́mbà ìwọ́ra. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ yíwọ́ra pàṣúmà lọ́la lọ́túnra gbogbo ọjọ́ ayé. Olólọ báyìí wá sí ìhùwò ni pé táyé kọ ẹsì òun wọ́n ti ẹ̀ ó tó bẹ́ẹ̀. Alágbọ̀n wà mí nígbà bàbá ọmọ ẹ alábà ń bí ẹja bọ̀ ọ ló wọ́ ọtẹ o bàbá mi ó jà. Gbogbo alájọ wọn ò kẹsẹ̀ tó àjọwọ̀ ọjọ́ ńlá ọjọ́ ńlá ta ìlàkọ́ ní tìjọ bẹ́kẹ́bẹ́ tí bí okú màmá ìlàkọ́ ní tìjọ bẹ́kẹ́bẹ́. Gbogbo ìgbà ìdè máa ṣàkéwà tí ó ti bẹ́ tó bá ti fún un lóye arábà ń bí. Òun ló lórúkọ ọba àṣọ tó bá hùwẹ́ kó fún ẹni 6 ìbá fún ẹni 7 ìbá fún ẹni 8. Òun ló lórúkọ alábílà báyìíká ẹ tó bá ti wò tó lè fún tírí ló ṣe fún kọrẹ sí dáadáa. Adébáyé mi kọ́ rẹ̀ ń sìn ọmọ tèmi ìjìnlẹ̀ alábà ń bí kẹta. Tó lájọ lè pọ̀ náà ní o. Tora ajọlẹ̀ pọ̀ náà lé ẹ̀rọ àti. Kò dẹ̀ sí jámọ́ iṣẹ́ ẹ̀bọ́ yìí láàrin gbogbo wa. Gbogbo mi ò sí iṣẹ́ pátápátá. Àwọn àtàǹkọ́ mú jìjì bọ́ àwọ̀. Pásókò sí jámọ́ o. Èmi ti wà lórí ọwọ́ mi. Pásókò sí jámọ́ o. Pásókò ti wà lórí ọwọ́ mi o. Arábà mi sẹ́kọ̀ pásókò sí jámọ̀ o. Tá a bá sọ gbogbo ẹ̀ jí bá. Tá a bá sọ gbogbo ẹ̀ jí bá. Owó ti àwọn àlọ́bì tá a bá. Tá a bá sọ síwájú tá a sọ sẹ́yìn bá a sùn. Tá a sọ sẹ́gbẹ́ ọ̀tún bá a sọ. Tá a sọ sẹ́gbẹ́ òsì tún gbà. Tá a sọ tàrí ojú bá. Tá a sọ tòkè tá a sọ tì ìsàlẹ̀ bá a sọ.
gbọdọ gbagbe. Mr. Fuji o ka rojo baba. Bẹ́ẹ̀ni àìndé sùkìrù ìyá agbájọ́lọ̀ ńlá. Àti bẹ́ẹ̀ni àìlá kọ́lì ti dẹ́gbẹ́ kẹ́fẹ́. Ìrẹ̀lú ọba tọ́lọ́ jẹ́ òjẹ́ òkọ́ kọ́lákọ́lá bàbá. Páàsù ìbí jẹ́ ọmọ ayé táyé kọ́rẹ́sì. Tóbi ta pápẹ́ lórí àìfí tẹ́lẹ̀ jìbọn. Ibi ta bá pè lórí àìkí fi tẹ́lẹ̀ jìbọn. Mo ń jẹ́ oyè kọ́rẹ́sì táyétáyé o. Pera ṣíní ayédè péréke mi ti bàdàn pé brọ́dà ẹni pàṣọ. Ó dẹ̀ jẹ́ oyè mi pé bẹ́ẹ̀ náà ní àlàbí. Mo lára ju wá sí ìhà ìlà o brọ́dà ẹni pàṣọ. Ó dẹ̀ ní fẹ́ náà ní pàṣọ. Mo dẹ̀ sí ìjà àmọ́ ojú bọ́lá èsì ìjà àmọ́ ọkùnrin o. Ẹ filẹ̀ bẹ́ o jáwọ́ abẹ́ o ṣé ọmọ bá kẹ́ o ṣé ọmọ bá kẹ́ ọmọ òsì òní dẹ̀kú bá sì ìgbà táyìí lè sí kírù bàbá o. Sọ́pẹ́ kura ni ìdè wa lọ́wọ́ àtàyìnlá kọ́lì sí kébé. Sọ́pẹ́ kura ni ìdè wa lọ́wọ́. Wọ́n ní táyé kọ́rẹ́ sí gọ́rin gọ́rin ìwọ náà kọ̀ o. Ọlọ́run ló gbé ẹ̀sìpò ìyẹn o. Ọmọ òṣè òní dẹ̀kú bá sì wọ́n pa àlàmì pàṣẹ máa yí mọ́ra. Wọ́n lóun tó bá ṣẹlẹ̀ ká parí ẹ̀ síbẹ̀ ni. Ọmọ òṣè òní dẹ̀ o èmi kọ́rẹ́ sí. Alájẹ àyìnde wá sí ìhùwọ́ sọ pé ó lọ́lọ́run tó fi ẹ̀ sípò ìdáyé kọ́rẹ́sì. Ó láyìnde wá sí ni o àtàyìnlá wá sí ìhù kó o sún wọn mọ́ra. Gbogbo tó bá ṣẹlẹ̀ bó ṣe ń lọ sókè máa fi yé wọn. Bàbá yé sífù kọrin kọrin. Àṣírí ẹ̀wọ̀n àtàyé kọ́rẹ́sì jẹ́ kí n jẹ́ ló láyé o bàbá àyìnṣá o. Ó ti mi ò fẹ́ sọ nípa sójà mi sí. Ó sáfẹ́ kí n sọ sí ipátipá. Ẹ̀dẹ̀ sí gbọ́ ò lè fẹ́ kárí. Mo lè sọ sí ipátipá. Wọ́n pè mí kó má dàbí ipò òsítáyé lólu ń fẹ́ sọ tẹ́lẹ̀ ní à. Torí ìbàdàn táwa yìí tó bá fẹ́ sọ̀rọ̀ yára láti gbọ́rọ̀ ni o lọ́ra láti fèsì o. Tí máa sọ bó ṣe yẹ ádàbí ìgbéra ga ni o. Ọmọ òṣè òní tẹ̀kọ́ orin kọrin ọ̀rọ̀ ń bẹ lẹ́yìn. Yẹ́gbọ́ àbẹ́yẹ bí kọ́ kó lé wúlò fún ẹ̀yìn o. Ọmọ kó lé wúlò fún ẹ̀yìn o. Fílẹ̀ bẹ̀yẹ yẹ́gbọ́ àbẹ́yẹ bí kọ́ kó lé wúlò fún ẹ̀yìn o. Ọmọ kó lé wúlò fún ẹ̀yìn o. Abọ́dísá ìyó wá ti mọ̀ mi lọ́kọ̀ pàtàkì o inú ó ní Fuji o bàbá pé pàṣẹ wá 99% of people sáni wọ́n mọ́ lóko rẹ̀ o. Síbẹ̀ kọjá lọ́jọ́ ṣe bó máa bò. Pàṣẹ sá ń wọ́ mi sí orin ní a. Ìbọ́lá kan ń wọ́ mi sí orin ni o. Táwọn sì kan ń wọ́ mi sí orin ni a. Ẹyin tèkó tí bá kọjá mú sí ṣé wọ́n máa ń já parí. Táwọn sì ìgbà tí wọ́n mọ́ lé ẹgbẹ́ ṣé wọ́n ń fọ́ọ̀mù. Ìgbà tí wọ́n kí màmá ṣé wọ́n gáwé. Sí báwọ̀ di àrẹ̀rẹ̀ ṣé wọ́n mọ́ bó.
ni se wa yi le fun mi ti ma lo ba mu ba oje ma kule gogo lo njo abenu e e ma banu pa sami o e ba be won ro ki ba do ba nu pa e to yo lo e ba mi be won ta ye bo so aya ba mi be won ko ma benu e pa pa farasile baso e ba ma gbo dede jo dede lori ara ba nbi ti ri simo je ka ma gba yara yara akaba farasile farasile akaba daria kole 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 se kiri kole daduro akaba ole daduro ba si shemi ni di manu ki wa shemi ni manu soro ni ti ola okindo ani ti ola okindo sikun awa kukun ale irelu oyinbo labada ma pada bo owo yoruba tẹlẹtẹlẹ lo n sọ pe o ẹni balọba lo ba ku o sisẹyin labada o ẹni lọ lo fa okun o aliare okunkun ni ala. ẹni tí o lọ òkìndó gbogbo èèyàn tí ó lọ òkìndé èèyàn tí ó lọ òkìndé o ní tẹ̀mí o ní ọjọ́ bá wọn sí ní ọ̀tẹ. Kí ni paso èèyàn tó lówó kí n bẹ kú babaláyé o kí n bẹ kú. Láyé pàkọ́ ọmọ òṣèré nìjẹ́ o àwọn nìkan báyìí lọ ń jagun ó ti wá dé báyìí oúnjẹ ti wá dé báyìí wọ́n ti sílé àmì mọ́tò ṣàdìpọ́lọ́ kí n bẹ kú. Èèyàn tó lówó kí n bẹ kú Yéésù kọrin gbogbo àwọn yẹn nígbà yẹn. Wọ́n ti jẹun báyìí, wọ́n ti sílé. Ṣẹ́yìn pé báwa sí àmọ́ bá lórí kan. Èèyàn tó lówó kí n fẹ́ kú. Babaláyé o kí n fẹ́ kú. Èèyàn tó lówó kí n fẹ́ kú. Aminu. Babaláyé o kí n fẹ́ kú. Ẹni tí bá dán. Ẹrù máa wọlé ó dá wá ṣe níbí bábadàmú ó dá wá ṣe níbí kúbásì. Èmi ló yẹ kí n sọ ṣùgbọ́n báwa sí àmọ́ máa ló máa sọ fún yóò dá wá ṣe níbí. Ó ti bá sọ fi débí gangan
ti ko n se kankan fi debi ni paraba mi gada mo be si gbo inu mi dun igbe ki to be rere yesu ni ma si ti debi o da je ko yin mo ara ba mi o la wa so ta e forensic mo ti ara ba mi eleketa omo se nibe lo ba sin o ta re ta ara ba mi ti wa je yin ba wa si everything e wa dun yo o ni ba wa si o lomo ti mo pon ti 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 o lo se mi o ku ko ya sile lo se di o de e ma se ba wo lenu jo meta yin bala bi ama ba wa sore ni badon o di joro ta ya be ni be a jo se le ko la na ni ko du o mo se ni de pasu ma o ji mo a ti ba yin so n lo e parin parin ìyá tó lówó ti fẹ́ kú babaláyé ò ti fẹ́ kú. Bàṣì bàṣẹ sọ̀rọ̀ ni mà so. Eré táwa ṣẹlẹ̀ ni eré táwa ṣẹlẹ̀ ni òjì máa. Mo sì máa da kọrin báwa tún pé táyé wá táyé ló sì kọrin lọ́wọ́lọ́wọ́ ni mo bá dá sí. Mo sì máa da kọrin tí màá tún pé táyé wá afẹ́kẹ́ yìí ti ìbàdàn èyí tí lóòlù ọ̀lẹ̀ o afẹ́kẹ́ máa gbádùn àdàdà rẹ̀. Èmi pẹ̀lú kọ́rẹ́ sí o ajọ́lẹ̀ pọ̀ náà ni o. Ajọ wa náà ni o. Araba mi tún àti rí ajọ wa náà ni o. Araba mi 1 & 2 ajọ wa náà ni o. Araba mi 2 & 3 ajọ wa náà ni o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ló dára ajọ wa náà ni o. Ọlọ́pẹ́ sí mẹ́mẹ́ àlàbí. Ọmọ ìyá wa náà bí ìjì bọ́lá ara bá ń bí ẹlẹ́kẹ̀ẹ́jì ìbáso. Èyí tó lú yọ̀lẹ̀ alábí máa sún àkúnlé o. Ẹ máa kó àdúró tí mi ò bá so. Ní gbogbo gba alábí lápákà lẹ́ńdó sẹ́yìn ajibọ́lá bá sún àwọn pé kó wá lọ. Pé kò ní í sẹ́wù o bàzó. Ẹni kò ní í sẹ́wù lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ làbí àwòkẹ́ bá jẹ̀ o. Afọ̀bẹ̀ tí o bá dùn ẹ̀ bàzó. Okú kalẹ̀ dé jisko. Lẹ dé jisko. Gbogbo olúyọ̀ lè ní Ìbàdàn o. Bá ń tọ́jú àríyá bá sára ọ̀dàdà o. Ìyẹn wá lé àríyá o. Dejisco ẹ máa bá ń tọ́jú kọ́ọ̀rẹ́ sí ìtayélólú. Ara bá ń bí ẹlẹ́kẹta kọ́ọ̀rẹ́ sí èdè ìbísí akọ́dé. Ojú àbàtàn lọ́dẹ tó ń yọ àdúgbò ojú orí ti fèrèsé òwe lọ́rọ́ yín. Ṣé o yà ní àdúrà rí ojú bá ti ojú onílé tèmi gángan. Ẹyin tèmi ẹ súnmọ́ mi. Mo lọ́ra tí mo fẹ́ sọ ṣẹ́rìtọ̀ tí mo lọ o. Ìyẹn nípa yẹn ìyẹn nílùú Spain yóò alábí ò bá súnmọ́ o. Kíní kan ṣẹlẹ̀ níbẹ̀ o. Tábàwọ̀ sọ ọ́ tábà ti fẹ́ ra ọkàn. Èdè náà máa ma sọ gbogbo tó ń tà nípa yá. Èdè náà ń kọ́ sí. Sori wọn ò kí n so ìbò. Èmi ò dẹ́ pọ̀ pa yẹn.
taba tun fe se tipi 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 ede na ma ma so ni mo se se arun mo je se arun ale o wo pe ti ba dele eyin te bi pe de mi because titi ma la sa lo no bo eh titi ma la sa lo no ati badon gbogbo ona lo da le o ajibala gun le mazo kwari le mi I love you e won le so edun so ni beyan gogo e gogo same same nari imba mo gbono wara le mi boju mo ri re I love you de o gari gari wa ro o a o boju boju mi de de o mo fugu le gari bari wa ma ma ri da sha o a o Ayé bàbá mi dàṣà. Aláàbẹ̀mí pàṣẹ náà. Pàṣẹ ránjọ. Ránjọ. Sórí ọ̀lẹ́ lómìnira ọ̀lẹ́ Alábí. Àyàfo rí jí mọ́ra. Ìdáwọ́ ọlọ́run ní ìṣẹ́ yìí o. Inú àwọn fast food ló jẹ́ kí wá. Bí bá jẹ́ lásòkè ara mi. Kọ́bí àríṣì rẹ̀. Ó dàbí atọ́kùn tó wà fi jí bá o. Gbàtẹ́kùn ẹ̀jọ́ rárá ooo. Gbàtẹ́kùn ẹ̀jọ́ dada dada. Gbàtẹ́kùn ẹ̀jọ́ rẹ̀ ooo. Gbàtẹ́kùn ẹ̀jọ́ dada. Gbàtọ̀jú lónìí o. Amọ́nisẹ́ yìí o. Ó ti là ó ti bọ̀ mí. Lọ́kọ̀ pàtàkì o. Nínú ó ní Fújì o. Tó bá gbé bá a sọ wọ́n. 99% of people ṣàníwọ̀n bọ̀. Lógo ẹ̀ o. Lógo ẹ̀ o. Lógo ẹ̀ o. Abazo. Ẹni aláyọ̀ mi o. Ọmọ ènìyàn láṣọ mi. Àwọn ènìyàn tí mo wí. Làwọn fẹ́ni fẹ́ni tàn fẹ́ bá sùn máa dẹnu. Bí irú tí ń jí bọ́lá. Tẹ máa ń ṣàpọ̀ lé mi ò bá bára kan. Ìbàbọ̀ lóye tó lè. Ẹ máa ń ṣàyẹ̀ sí mi o. Kí wàá ìdẹ́ máa ló ń pàṣẹ o. Àwọn olóyè wọn kọ̀ọ̀kan. Ṣẹ́tìrì gbọ́ ọtún bá ṣálẹ̀ mi o. Arábà bí ní sẹ́kọ̀. Lọ́lọ́pọ̀ ojú tí ó ràn tó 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 ilé o. Àwọn olóyè wọn kọ̀ọ̀kan. Ṣòtìrì gbọ́ ọtún wá ṣálẹ̀ mi o. Arábà mi ní sẹ́kọ̀ ló. Lọ́lọ́kì ojú tó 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 yóò. Pàṣẹ ti kọrin ti pẹ́ látàyè Brown. Kí ni ká wá ṣe? Ó ga Fújì ó ti dá Amẹ́ríkà. Ìyéde ni. Ṣòfẹ́ lọ́mọ̀ ìpá ọmọlẹ̀ ló ń gbé o. Ìgígún ni. Àbórí pọ́ńlọ́nà. Ẹ̀ ẹ́ a ti rí.
samo jise o back somebody everybody I want o lola sati agbo moju ri o pomo ti ma mo ya lo bi ja pe jibala ma ya luwo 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 aya Oni tukutu, awo kari lo wanjo Uza Bafi lo mi dansi, abo jugu le bae Le bae ti yo Elo joko basu aye Ejo tori anami ekwe Hello, Jokola, my car, and you need to ask. Baba is solo. Where can you go? And that word is where to our home. And let my joy, I love you, love, back at Lori Jokoi. Lori, I am so I am so. Only my joy. Go see from them, oh, my love. Hey, that power to me, my soul. Hello, Joko is so. I want to be a little F1 like a corner on home. Hello, Joko Basso. Area. Hey. Hold up. Hey, Joko, where's it? Oh. E ma se tori Oluwa te gboran si wa lenu o E ma se tori Anobi te gboran si wa lenu o gole Gbogbo awon to nbe ni joko jibo ya Amara won to nba ma so soro leyin a o Bi sere ni le ole ole ba wa si amama leyin e o Loju e leyin e o ti eni mo se Jari Moshe Wasiu Alabi O Faso Mi Maroju Ele Jari Moshe Wasiu Alabi Ala Orinu Mi Rako Mi Faso Jari Moshe Wasiu Alabi Papa Moli Ole Wanti Ma Jari Moshe Wasi alabi Because ori ile kodo mu Jiwa e ma so fo mo de pe ko ju na le to ba jo lawo awon po soro soro Mi roju eleyin e ba so Se no ni mo se o won ni gini gangan ninu mo mo pe lojo joko asiwaju ko ni reyin gbogbo awon to tun bo leyin
wọ́n ta awájú nípa statement èyí tá a ṣe kọjá o. Ọmọ òṣè dìtẹ̀ nínú ní rọ́bà sí ibi mú kọrin gan Matthew Davis tó ráwọ́n tí ó yẹ. Mo ní Jibọ́lá ó ń pọ́n alẹ́ o. Láwa gan la ṣe ń forí bẹ́ la ṣe ń lagidi sí lọ́rùn wípé kò ní rẹ̀yìn torí sàṣà nínú eléré o. Tọ́lọ́ ń pé ká mọ̀ fún ní ó bójú wẹ̀yìn pé níjọ́ ọjọ́ kan ẹnì kan sí bọ́ lẹ́yìn tó máa síwájú tí ẹni mo ṣe àlábí ní àmàmà yíwá. Tí ẹni mo ṣe àlábí ní bá a sùn mọ́. Gbogbo àwọn èèyàn ti wá wọ́n mọ̀ ẹ́ wípé nínú re ní Pàṣẹ ni wọn ò ṣe lè fi sílẹ̀ mo dé promise wípé wọn ní padà lẹ́yìn àlábí mi àmàmà torí bí ìṣe dára bá ń bí náà bá ti rí eléré pàlẹ́kọ tó jẹ́ pé ta bá ń dárúkọ wọn wọ́n ti mọ̀ wọ́n kárí ayé ayíǹde mi wọ́n á sùn kí wọ́n di ultimate. Bàbá kó tó wá wò sùn sùn kó tó ní dáyé kọ́rẹ́nsì ara bá ń bí àlábí bá sún àwọn ó kárí wá sí o. Pàṣẹ ọlọ́rin mi rámọ́ mi tí ẹni mo ṣe wá sí ìwà àrábí. Because ènìyàn Pàṣẹ ó bò ní lára ń já sọ́rọ́ ìmọ̀ra ènìyàn láṣọ yìí ni tí mo fi ń bo àwọ̀ ẹ̀rí Pàṣẹ ènìyàn ó lára ń já sọ́rọ́ ènìyàn láṣọ yìí ni tí mo fi ń bo ra. Bí n bá rí ẹ lẹ́yìn ni ọkàn mi á balẹ̀ wípé gbogbo tó bá ń ṣe tó bá yẹ kí n wà níbẹ̀. Àlàbí aṣáré gbago anítayé ó yàtọ̀ náà má bọ̀ lẹ́kọ̀ọ́ wá gbowó owó ṣóyìn. Gbogbo tó bá lọ ní ilé mi nígbàdàn yìí èmi bá sáré pè Pàṣẹ báwọn sí wọ́n bọ̀. Àlàbí mi á mọ̀mọ́ o ṣé mo dúpẹ́ ènìyàn ó láyà ó bòrí láyà sọ ènìyàn láṣọ yìí mi tí wọ́n fi ń bo àwọ̀ bá wa ṣe ènìyàn ó lára ajá sọ́rọ́ ènìyàn láṣọ yìí ẹ̀gbọ́n ni tí wọ́n fi ń bo ra. Èyí ọkàn tiẹ̀ ní tẹ̀lé mi àlàbí kò pa dáadọ̀. Mo ti rí onítọ̀hún ní inú olórin. Mo ti ronú Fuji náà jí Bọ́lá. Èèyàn kan ní tẹ̀lé mi àlàbí kò pa dáadọ̀ láéláé. Orin tó ga fún mi èjì rẹ̀. Òun lè mi kẹ́kọ̀ọ́ fún ẹ padà jí bọ́ pé tí ẹni mo ṣe kọ́ọ̀sì èjì rẹ̀ o. Alábà bí ẹlẹ́kẹta tí ẹni mo ṣe kọ́ọ̀sì èjì rẹ̀ o. A nílò ojú rẹ̀ lẹ́yìn ẹ̀ o. Tí ẹni mo ṣe kọ́ọ̀sì èjì rẹ̀ o. Ọ̀rọ̀ bí ẹkún òbólúwa ọ̀rọ̀ bí ó ṣe òbólúwa ẹ̀dùnwá rẹ̀. Táyé kò fi sọ̀rọ̀ rẹ̀ o. Táyé kò rẹ̀ sí ẹ̀ka àkọ́dé. A ò ní gbàlú bọ́sà. Wípé kẹ́ẹ̀bọ́ òun tábà gbìn sílẹ̀ la máa ká yíbọ́. Àlàbíà máa ń ní pẹ̀lú bọ́sà. Wípé kẹ́ẹ̀bọ́ òun tábà gbìn
olo ma wo alabi mi ba su ma ni boya sugbo ati rawon eni kon bayi won fi di teun ko le dun ro ni bayi so talabi mi a mama to fa lowo dani niba to ya won go corporate won ton wa gangan ko ti te won lowo bayi pe ka fi le won lowo won wa lo gberin alabi mi mama won wa koju e won la la bi ama so ya go pasi gbogbo to sele yin ti ma sa bi ti ba ri eju wa ma ni won fowo won o fe gangan sáfún mi ní àdúrà kí máa lọ anitaye otunde otunde àdúrà nìkan ni wọn máa ń fẹ àbírọ ní alábí tó bá dé má lọ bá máa ní pàṣẹ wọn ni ó fún mi lówó wọn ò fẹ ọmọ bó ṣe dé sáfún mi ní àdúrà kí máa lọ anitori kíni ó ṣe jọ lójoojúmọ gbago yìí gbaṣẹ yìí fanibasi wọn máa gba ṣùgbọ́n òun tó wù mí jù ni pé kò fún mi ládùúrà ó wà ní kíni mo rí o wo lẹ́ni tó lọ òun gbàgbà fún tá a bá gbà fún ó ṣíọ àkàndé mi kọ ọrẹ sí torí tóun tiẹ náà á di e fáṣọ mo gbà fún ẹ tó alábí mo gbà fún ẹ tó ìbọn ọmọ kan ṣoṣo gẹ́gẹ́ bí mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n alábí mo gbà fún ẹ tó. tí máa sọ bẹ́ẹ̀ fún pàṣẹ kò mọ tí mo rí ó wá pè mí ní jọ́gan onítàyè kọ́rẹ́nsì ìgbà yẹn ló lọ sílùú mẹ́ka tájọ́ sàràfà ó mú màmá ẹ lọ ìgbà yẹn ní ti promise pé mi gangan lọ́dún tó tẹ̀lé mo máa mú màmá mi lọ onítàyè mo bá lọ bá níbi tọ́jọ́ kó sí ó wálé láti london ó gbàgbé wá saudi mo bá rí mo bá ń pọnlé gẹ́gẹ́ mo ń gbé gẹ́gẹ́ báyìí ó ní sinmi ó ní kí n gbowó kí n gba fans london ló ń gbà ó wá sílùú mẹ́ka mo ní wọn ò fowó mo ní ilé àṣẹ láwa yìí mo ní ilé àṣẹ láwa yìí ibi tọ́jọ́ kó sí o pẹ̀lú sásìra mọ́ni ọmọọ̀sà aláwẹ̀ ọ́ àti sayid ajani ọmọ bọ́lájí ṣé rọ́ni lẹ́wà láti london camp mo wá ní wọn ò fowó wọn ò fẹ́ bá a sọ̀wọ́ ẹ̀ wọn ò fẹ́ dọ́là ọ́ àṣẹ filé mi lórí pé sí máṣí délé báyìí ògìgì tó pọ̀ púpọ̀ kì í kọ́lé kì í ralé kì í túra mọ́tò wàhálà ìbí mo ṣe délé gbogbo nǹkan yàtọ̀ alábí mi wá sí wá sí wọn alábí ó ṣe mo dúpẹ́ o wọn ní ṣáláì wọn rẹ alábí mi àmàmà láyé ọjọ́ sí làwọn kan ń pariwo pé ìwà àtàgbọ́ àtàgbọ́ ọ̀nù àdè tó bá lórí pípé àrí ìdájú yìí pé ìbọ̀lá tó bá ń jáwé kan lẹ́mẹ̀ẹ́dọ́gbọ̀n àrídájú wípé ọjà tọmọ ẹ̀wọ̀n àṣìbá òwe ló ń jẹ́ tako àtakò ẹnu àdùn tẹ̀sọ̀ wípé kò lè mọ ọmọnú ẹ̀ ọ́ alábí adé kí bọ́lá bọ̀ súnmọ́ ló fẹ̀mí lọ sókè táyé kọ̀rẹ́sì ọmọ àjànà bukíyà ọmọ tẹ abali ẹyà ni yóò wá yọ. àmọ̀ bẹ́ẹ̀ àmọ̀ pé ilẹ̀ ní ẹ̀yìn lẹ́nu ìbàdàn tó fi dọ́gbọ̀n mọ̀ṣọ́ ìlú wa lápá kan àmọ̀ bẹ́ẹ̀ aláàbò ẹsẹ̀ kò ní pàtẹ́ bá fi ìlú sọ fún wa. Ọ̀nà ọ̀yà bọ̀dẹ̀ sáà bọ̀dẹ̀.
ọdún ló wà ọwà o. Gbogbo ẹ̀yìn tolúyọ̀lẹ̀ pọ́sẹ̀ special ní Ìbàdàn yìí, ẹ̀sọ̀ fún ọ pé pọ́wọ́ ẹ̀yọ̀nù o, ọdún ló wà o. Ajá tó bá dùn bú ẹkùn ètù rẹ̀, a rí ọdún o. Araba n bi tiri, iku wa n dẹ́dẹ́dẹ́, bẹ́ẹ̀ni dẹ́dẹ́dẹ́gbú. Arabi, ẹ jẹ́ akọrin Araba ní àkọ́kọ́. Tẹ́kọ̀ Fáyindé wá sí ìwò oníjọ fífi àsìwá. Mẹ́sẹ̀. Pàṣẹ. Wẹ́ẹ̀ni wẹ́ẹ̀ni. A fi ń jí wọn lóru ní ìwé mi, ọmọ ní wà ló fẹ́ sí iṣẹ́ wa àti ìdókùnfẹ́. Wọ́n lọ ní ìfúnjì àti ìdókùnfẹ́. Àìdó ní sí ìfiwò àti ìdókùnfẹ́. Agbájé lọ́rọ̀ àbàrù sáájú o, àìlà ikọ̀ ní jò. Bá mi kébé kù wá o, ìyọ̀ǹda mi sábà o. Àìlà mi wà sí wo, àdínkù sílé wọnà o. Àìgbé mi rà sí ni o, alábí mi fà síwá o. Aláwo mi ṣẹ̀ fi wo, adéwà ló mi àyíká o. Akọni mi ṣàṣínà o, àtàláwo mi fà láìka o. Àtàwẹ́wẹ́ sílé wọ́nà o, òṣùpá mi sa ìdí o, ètí rẹ̀ mi kọ ẹ̀sìn o, akọni mi dé báyọ̀ o. Wálé mi tẹ̀kọ́ wa o, sáfẹ́jọ́ mi àbàbà o. Sọ́ni tí a dé ṣọ́nà o, múrí mi ìtọ̀ǹta o. Pàwẹ́rẹ́ ni wọ́n lè ní abálùwà lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ìṣẹ́ o. Àlọ́nìwò sí ìbáwò akọni mi dé ṣùnà. Ìyọ̀ǹda mi kọ̀m̀pósà o, ìyọ̀ǹda mi sábà. Táàjù sísẹ̀ àti kọ́ mi sílé mọ́nà o. Igi ṣokoro mi ta òfin ní ìlú, ó dá lórí ìlú. Lando wà nínú ẹgbà òun, àtàjà ni mi tẹ̀ kó. Bàbá máa jẹ́ mi sí ìkìlú, ààrẹ mú mi ṣàǹdókà o. Nípa bọ́tò Àdìsá mi fà ta ìlú. Igi ṣokoro mi ta òfin ní ìlú. Ọbọ̀rílẹ̀ wà yìí àbọ̀ o, fọ́ọ̀tì mọ́ta o. Ọmọ mi sí dàrẹ́rà mi, wẹ́ẹ̀ni wẹ́ẹ̀ni. Ládọ́mà, a fi ń jí wọn lóru ní wẹ́ẹ̀ni. Pàṣẹ, ọba ọdúnwà ló fẹ́ sí iṣẹ́ wa àti ìdúpẹ́. Wẹ́ẹ̀ lòdì fújì. Ṣàkómìnira ṣídí o. Pẹ̀lú kọmísùlè mọ́nà o. Kọmísùlè mọ́nà o. Àti wà sí kọ̀ǹtẹ́nà. Adọ̀rẹ́ mi làǹdó wa o. Gbogbo bó ṣe ń lọ nánú lẹ̀sìn gbọ́ lórí fídì. Ọpọlọwọ promota wa Musa de disco. Oṣù Musa tó bá jayé títí. Má gbàgbé sí ìkìlù nílùú Òyìnbó. Ọmọ tí Musa mi de disco. De disco ni Musa.
olórí gọ́fúnà gbogbo mwan bátọ́jú parako yìí gọ́fúnà gbogbo mufa musa mi de jesco jesco mi musa musa jesco musa ohun maso. Alàbí ni kí ẹ yí mú alábàṣọ. O lè pa àdúró sí tòun Musa de Jisco. Ọlọ́run wá dúró sí ẹ o. Wá àdúró sí èmi gangan tí mo ṣe Africos. Tí mo kọrin pé fúnfún ní yẹ́yẹ́. Ogun rẹ́gẹ́ ní àrùn. Musa, ọmú ṣìkìṣìkì. Ṣìkìṣìkì ó. Ṣìkìṣìkì dànìyàn ó ní ọmọ gé. Bí ó bá ṣe ṣí kìṣìkì náà, kò lè sí níbẹ̀ bí ìtọ̀. Pin ló máa rí. Jesus kò rẹ̀. Bàbá bàbá ẹ̀sìn ọmọ ò ṣe bá bínú. Ìmọ̀ kó ayẹyẹ lọ́sẹ̀ kan o. Ẹ̀yọ́ mi ní kàkà kò súnmọ́. Ìmọ̀ ọ̀rọ̀ mi o. Kàkà kò súnmọ́ ọ̀rọ̀ ló ń dá. Ó jẹ́ Musa ló ti sọ yóyó. Ojé Musa de Jisco yóò promota o gbogbo ahun. Bàtọ́jú paṣọ wa yín wa. Kéèjì dáwà yín. Alábí àwọn màá ló ṣeré lọ́wọ́. Kúlé paṣọ wa alábí o. Bá wa sí o. Bá wa sí wa sí o. Bàgádá. Wa sí wa sí o. Adékúnlé ọmọ dá yóò mọ̀ ṣé òkú pọ̀ ìyàwó tàkókò táǹkàrí. Ẹ wo de Jisco o. Ẹ wo Musa de Jisco o. De Jisco ní ìbàdàn rè é. Ẹ bá ìtọ́jú Folade Folade Promotions ọ̀ṣọ́. Ẹ tọ́jú àríyá bá ṣàdọ̀. Ẹ tọ́jú alámùtúlẹ̀ o. Ọṣẹ Musa de Jisco ọ̀ṣọ́. Ẹ jọ̀wọ́ tí n bá fi ṣe bá ọlọ́run ní òkè kẹ́nibọ́dí. Tí n bá fi ṣe bá olúwa wò kì í kẹ́rìnbọ́dí èkó yẹn o. Ó ṣe Musa de Jisco òkè o. Ó ṣe Musa de Jisco. Ẹ kú náà omi bá sọ. Ẹ kú àdúró tí mi bá sọ ojú wa. Ṣọlá ọlọ́bẹ̀lẹ̀ sọ fàṣọ àwọn ọkùnrin. Bẹ́ẹ̀ ṣe ń dúró tì wá, àwa ò ní fújì ìjì mọ́ra. Àwa gbọ́ ń dúró tì ìyó okùnrin. Tọ́lá wa ní kókó ọbẹ̀. Fẹ́yìn gan pàápàá. Àwa ní kókó ọbẹ̀. Fẹ́yìn gan pàṣọ yín wá. Alábí àmàmà bí ó sá wa àlábàkà kò sẹ́yìn. Bí ó sẹ́yìn gan kò lè sá wa fàṣọ. Àjọlẹ̀ pọ̀ náà ní òun. Ẹlẹ́yẹ lè kú kẹlẹ́ o. Ẹlẹ́lẹ́ jọ̀mú mọ́ o. Mọ owó lẹ́fẹ́ mi alẹ́ ọ̀gíní mi fẹ́ mi o. Ilẹ̀ o alẹ́ àbúrò tó kú mọ́ èè. Ọ̀pẹ́ bí tó kú mọ́ èè. Báwo lẹ ṣe kẹ́ Adé fẹ́ ṣe àjọlẹ̀ pọ̀ náà ni o. Eré ẹ̀. Wẹ́ẹ̀ni wẹ́ẹ̀ni.
ti kiro o. Agbájé lọ́rọ̀ àbàrù sátì o. Àìláyé kọ́ ní jò. Bá mi kébé kú wá o.